ẹ̀sìn ìṣẹ̀ṣe. Mọ̀rí ọba ọ̀run bàrẹ̀, ọba lánàá, ọba tèní, ọba títí ayé àìnípẹ̀kun. Èèyàn mẹ́ta ni ìfẹ́ràn ara wọn. Ẹni àkọ́kọ́ tí wọ́n ìfẹ́ràn ara wọn ni pé ẹni tó bá jẹ́ òkóbó kò ní fẹ́ràn obìnrin. Òkóbó kò ní fẹ́ràn obìnrin. Olówó ò ní fẹ́ràn olòṣì. Ẹni tó jẹ́ olórí ibú kò sì ní fẹ́ràn olóríire. Fídíò tí mo rí tí mò ń sọ̀rọ̀ lé lórí, fídíò ìyá wa Moremi Ajasoro. Ẹni tí gbogbo wa mọ̀ pé akọni obìnrin ni. Ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ pé ń tó bá lè jẹ́ kó jẹ́. Gbogbo tí ó bá dà ní kó dà pé ìran ọ̀hún ogun ò ní kó wọn. Moremi Ajasoro gbogbo apáta la mọ̀ pàtàkì rẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Ọmọ ọkọ ni, ọmọ akínni, torí pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára Moremi ní gbogbo àkókò tá à ń sọ yìí tá ló bá jẹ́ akíkanjú jù bá ń lọ ni àwọn ìran ẹ̀yà Ùgbò ìbáfogun jà wọ́n. Moremi Ajasoro ipa tó kó nílẹ̀ Kóòtù Òjíire kì í ṣe kékeré o. Mo wá rí fídíò yìí tẹ́ ń wò yìí. As you can see, this is Moremi from Ife, a betrayer. A betrayer will always flog. As you can see, that is betrayer. So lay down begging people, begging her husband for forgiveness, but no way. Oh my God! Oh my God! This is Moremi, the wife of Olugo Den. It's a betrayer. So the consequence of betrayal is punishment. Ẹ ti rí, wọ́n wá ṣe fídíò yẹn, wọ́n ṣe níbi tí Moremi tó ti kúnlẹ̀ títí ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n wá ní ń tọrọ àforíjì, wọ́n wá ń fún lẹ́gba, wọ́n ń fẹ́gbà náà. Wọ́n ní aya Olú Ìgbò ni tó dalẹ̀ Olú Ìgbò níjọ́hun pé ń bẹ ọkọ rẹ̀ pé kọ́kọ́ rẹ̀ ó má bínú, ọ̀dàlẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí ń bẹ yẹn o, ìtọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tí ń ṣe yẹn o, kò ṣeé tẹ́wọ́gbà lọ́dọ̀ ẹni tọ́jọ́ kọ mọ́. Ìran ẹ̀yà Ùgbò, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé irú ìtàn bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò ṣeé mú yangàn fún yín. Ẹni tó bá fún yàn nírú ìmọ̀ràn bẹ́ẹ̀ pé ẹja lọ rèé ṣerú èrè ń kódà, ó yẹ kéèyàn yọ kúrò nínú ìtàn ni. Kéèyàn má bàa ṣe máa wo ìran ẹ̀yà Ùgbò gẹ́gẹ́ bí apani ìran. Torí pé nígbà tí omi fẹ́ tẹ̀yìn wọ ìgbín lẹ́nu nílùú Ilé-Ifẹ̀, ìgbà tí afárá já nílùú Ilé-Ifẹ̀, Moremi ilẹ̀ni t'Olódùmarè ń lò láti ó jẹ́ kógun ó kó Ifẹ̀ nígbà náà. Àwọn ìran ẹ̀yà Ùgbò wọ́n ń wá sífẹ̀, wọ́n ń jafẹ̀ lógun, wọ́n kẹ̀rú lọ́kùnrin lóbìnrin, wọ́n kó wọn lẹ́rú lọ. Pàápàá jùlọ ní gbogbo ọjọ́ tí wọ́n bá ti nájà, wọ́n da koríko borí, wọ́n wá. Gbogbo ará Òtúfẹ̀ nígbà náà tí wọ́n lérò ní pé àwọn egbúrú ni wọ́n. Kí lè gbúrú? ń ló ṣe déédéé àwọn ẹ̀mí tó jẹ́ pé ẹbọra, iwin, ọ̀rọ̀ tí wọ́n ń gbénu gbó. Àwọn ará ọjà wọ́n túká, wọ́n kó gbogbo ohun tí ń bẹ lọ́jà, wọ́n sì máa kó lọ. Nínú àwọn tí wọ́n wá mú lẹ́rú lọ tọ́jú obìnrin ìní Moremi wà. Moremi tó jẹ́ arẹwà obìnrin, Olú Ìgbò nígbà náà lọ́ba sì mú, ó sì sọyún ọ̀dáyà. ń tọ́jú ọba gẹ́gẹ́ bí olórí láàfin. Nípasẹ̀ ìmọ̀ tọ́jú ọba ló ti mọ irú agbára pé àwọn kíní yọ̀ lágbára tó fẹ́. Àṣẹ koríko ni wọ́n ń dà borí, ìní wọ́n fi ń bojú. Àwọn fi ọ̀mẹ́ni tí ń bẹnu ọtí wọn tí ń jẹ́ jíìnì ń ló jẹ́ wọ́n máa sá. Wọ́n bá gbéra. Moremi wá wo ọjọ́ tí yóò ráàyè láti sá. Ó wá sá láti lu ẹ̀yà Ùgbò, ó wá sá lọ sí ìlú Ilé-Ifẹ̀ títí tó fi dọ̀la. Ìní wọ́n sì mọ rírì Moremi dọ̀la. Kódà kò tí ì tún sí akọni tàbẹ́ni tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ tàbẹ́ni tó wù ọmọ akin tọ́jú obìnrin nílùú Ilé-Ifẹ̀ tó Moremi títí tó fi dòní. Béèyàn bá dé ìlú Ilé-Ifẹ̀ níbi tí wọ́n ṣe ère Moremi sí, á rí i pé akíkanjú àti igba ojúmọ́ obìnrin ni. Òun lọ́wọ́ tásìrí ìrìn àjò yẹn ní Òtúfẹ̀, ń ló jẹ́ kí wọ́n rí ìran ẹ̀yà Ùgbò, ń ló jẹ́ kí wọ́n rógun wọn sẹ́. Èyí tẹ́ wá gbé fídíò Moremi tẹ́ ní kó kúnlẹ̀ tẹ́ ń fún lẹ́gba yẹn. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká pọ́nbẹ̀ ni pé bí àwọn ẹnìkan bá rán ọ̀tá sí ọ, tí wọ́n bá ní kọ́tà wá bá ọ, sórí ọ̀tá tí wọ́n rán lọ́dọ̀ ẹni tí ó rán ọ̀tá sí ìyàn, ọ̀tá tí wọ́n rán yẹn ẹni dáadáa ló jẹ́ mẹ́. Lọ́dọ̀ ọ̀wọ́ tí wọ́n rán ọ̀tá yẹn sí, èèyàn burúkú lọ̀tá. Bí alágbára kan bí wọ́n bá wá rán ọ pé lágbájá ẹ lọ bá ti lágbájá jẹ́, wọ́n rán ọ níṣẹ́ ẹrú nu, ọ̀ya fitọmọ jẹ́ nítorí pé bọ́wọ́ pálábá rẹ̀ bá ségi, orúkọ rẹ̀ bàjẹ́ láyé tí tó fi dọ́dọ̀ Olódùmarè. Ifálájá lawo màdúnwówó, àgbòláwo màdúnmọ̀mọ̀, adífáfọ́ba eléyìí tí ń lọ rè dájà, adífáfúnà kí eléyìí tí ń lọ rè tújọ ọba. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn nú ayé wọ́n ń dájà,
àwọn ẹnìkan sì ń tú kí la fẹ́ gbanu kọjọ ọlọ́jọ́ mọ́ tú ẹ jẹ́ káwọn náà ká lọ gbìyànjú tiwa náà láti dá sílẹ̀. ìnàkí ẹmọ bí ìnàkí ti máa rí tọ́ pé bí èèyàn ni kìtìpá rẹ̀ báyìí ìdúró rẹ̀ bí èèyàn ni ìnàkí ó gbéra ní gbogbo ọjọ́ ọjà yóò máa wá bọ́ba ti wá dọ́jà yóò wá kó ẹrù yóò sì máa kó lọ nígbà táwọn ará ọjà tí wọ́n méjì sàn fi kẹta wọ́n fàárùn gbàdé wọ́n sì gbé fákalẹ̀ wọ́n ní n ti ń ṣẹ̀rù báyìí yìí wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹgba ẹnikẹ́ wa lọ́kùnrin obìnrin oníkálukú ti mú ẹgba dání n ti máa ń tún àwọn kọ́ alọ́jà yìí bó tilẹ̀ kọ́ pọ̀ tó ebe èrò ọjà ni. ẹnìkan béèrè kan pé kí ni túmọ̀ ọjà á sọ túmọ̀ rẹ̀ ń bọ̀ báyá bó o lọ́jà ti jẹ́ á sọ túmọ̀ rẹ̀ ń bọ̀ báyá. nígbà tí ó yá gẹ́gẹ́ bíi àsúrí ẹbọ títí ń bẹ lára gbogbo wọn ti mú ẹgba dání. ìnàkí tó ń bọ̀ bó ti yọ tí ń sún mọ́ àwọn èrò ọjà tó lérò pé ará èrò ọjà tó pé bóyá wọ́n mọ̀ sá ẹnìkan kan ò sá fún nàkí bí gbogbo wọn pátá bí wọ́n ṣe gbáyà nàkí nù wọ́n bá gbé sọ sáàrin. ìyẹn ni Ọ̀fà tí wọ́n dá fún wa lọ́jọ́ náà tí wọ́n ní kó rúbọ rẹ̀ pé ẹ máa ṣẹ́gun ẹ̀yà ògbòye o. nígbà tẹ́bọ wọn sì dà tẹ́bọ wọn fín Mọ́remí tọ́jú obìnrin òun la kíkanjú obìnrin tó síwájú jọ náà wọ́n bá mú ẹgba wọ́n yíká ìnàkí ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jùlẹ́gba èèyàn bíi mẹ́fà ń fà wọ nìkan olóòní rìn bó ṣe wíwọ́ ṣe wọ̀n ní wọ́ irú ìran wo lo fẹ́ jẹ́ fúnra rẹ̀ irú ìwà wo lo fẹ́ wù fúnra rẹ̀ kò sẹ́ni tí ò ní wúlò tiẹ̀ ọmọdé ní wúlò àgbàlagbà ní wúlò má bà orúkọ ọ̀ràn rẹ jẹ́ má bà orúkọ ìṣẹ̀ṣe rẹ jẹ́ má bà orúkọ òrìṣà alátẹ̀lé rẹ jẹ́ má bà orúkọ ẹbí rẹ jẹ́ má bà orúkọ bàbá rẹ jẹ́ bílé bá bàjẹ́ èèyàn máa tún kọ́ ni ọ̀nà tó bá bàjẹ́ èèyàn ó tún yẹ̀ ní borúkọ bàbá ẹni bá bàjẹ́ èèyàn ti dẹnikẹ́ni ó ti dèèyàn kéèyàn kò sẹ́ni tí ò ní wúlò títí ẹ̀ ìfaláwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tí ń bẹ lára agi ni kì í jẹ́ kó oòrùn ọ̀pagi ẹ wo èpo tí ń bẹ lára agi ẹ mọ iye èpo tí a kà iye awẹ́ tí ó jẹ́ èpo kó tó di pé a kan igi tí ń bẹ lára igi gangan bẹ́ẹ̀yàn bá rí èpo fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn tó bá rí bó igi ó kù àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tí ń bẹ lára agi ni ìkọ̀jẹ́ kó oòrùn ọ̀pagi adífá fún Olódùmarè àgọ̀tún ọba tayé mọ́tù nígbà tí ọ̀ràn ni sí gbogbo abẹ̀mí ayé pátá ó ní kó abóhùn pìsà ọdún gbogbo ohun tí ń jẹ́ abẹ̀mí láyé Olódùmarè ránṣẹ́ sí ó ní mo fẹ́ rí mo fẹ́ ṣàdánwò fún yín gbogbo wọn gbéra wọ́n sì lọ síwájú ti Olódùmarè ìgbín tó jẹ́ pé rìn rẹ̀ tó jẹ́ pé kì í yá ọ̀rẹ́ ni gbé wọ́n wá déwájú tẹ Olódùmarè wọ́n dúró síbẹ̀ wọ́n wá fojú di èèrà pé iṣẹ́ tí Olódùmarè fẹ́ bí àwọn àdánwò tó Olódùmarè tó fẹ́ ṣe fáwọn kò lè jẹ́ pé èèrà iṣẹ́ kí lọ́lọ́run fẹ́ bí àwọn tó jẹ́ pé èèrà ni ó ṣe wọ́n déwájú tẹ̀ ńjọ́ náà ará mi nínú irúnmọlẹ̀ nígbà tí wọ́n déwájú tẹ̀ èèrà ọ̀rẹ́ ni gbé ìṣòro arìn kùjẹ́kùjẹ́ rẹ̀ bọ̀ lójú ọ̀nà Olódùmarè wá ń bi gbogbo abẹ̀mí léèrè pé ta ló tó kùnú yín wọ́n ní kò sí èèyàn mọ́ bẹ́ẹ̀ nígbé ayé tẹ́lòmíì sì ń gbé tó jẹ́ pé ẹni tó yẹ kó wúlò fún ọ tó yẹ kó fi sì kejì ara rẹ ní tó ń sọ ni pé kò lè wúlò Olódùmarè níṣẹ́ ti tán wọ́n láwọn ti tán ọlákòókò ìdánwò dé Olódùmarè ọdítọ̀ ọwọ́ amú kinní kan ohun tó Olódùmarè mú yẹn ká mú déédéé iyọ̀ ṣé ẹ mọ̀ pé tá a bá fi tọ́ iyọ̀ báyìí a máa rí i pé ọ wà ní ìkọ̀ọ̀kan bó tilẹ̀ kó kéré tó ọwọ́ amú ó ní mélòó ló mú yìí wọ́n lẹ́yọ kan ni ọwọ́ sọ́ọ̀lẹ̀ ọwọ́ pàṣẹ fún kinní yẹn ó ní kọ́ wọnú lẹ̀ lọ ó ní wọ́n bò mú jáde. èrè ni ẹ̀kú òǹbẹ̀ nígbà tẹ́lẹ̀ débẹ̀ wọ́n ní sẹ́ńtì Olódùmarè jù sílẹ̀ ibi lọ́wọ́ wọ́n ní ẹni tó lè kó sínú ihò yìí wọ́n lè rà ni ẹ pèrà jáde. torí pé Olódùmarè ti mẹ̀rù ẹ̀mí wọn tí wọ́n lérò pé kò sí iṣẹ́ tó Olódùmarè fẹ́ bí àwọn tó lè jẹ́ irinṣẹ́ kan yìí o erin débẹ̀ fúnra ẹ̀ lọ dáko èèrà gbogbo ẹranko tí ń débẹ̀ fúnra wọn ni wọ́n ń dákọ èèrà pé èèrà lẹni tó lè mú kíní tó lè mú jáde ẹ pèrà jáde wọn láwọn ò ké sí kí ló dé tẹ̀ ẹ̀ ké sí wọn làwọn wò pé bọ́lódùmarè ọba bí àwọn ṣẹ́ ṣé yóò wà jẹ́ pé èèrà ìwà ni ó wà jí sí ọ̀hún Olódùmarè wọn ní bí igi ṣe wà gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ kò sí ní tó wúlò ẹ̀yà ara wa káfíń ṣàpẹrẹ nínú tí ń bẹ lẹ́yìn ara wa èwo ìní ò wúlò níbẹ̀ bí ọba wúlò Olódùmarè ò ní dáa gbogbo apáta àjọ ń bẹ nílé ayé àjọ ń wúlò fúnra wa ni ìran ẹ̀yà Ìgbò èyí tẹ̀ ń ṣe yẹn tẹ́ gbé sórí afẹ́fẹ́ tẹ́ lérò pé àbùkù lẹ̀ fi ń kan Moremi Ajasoro ẹni ọba ni lọ́dọ̀ wa o abiyì obìnrin lọ́dọ̀ tiwa obìnrin bí ọkùnrin lọ́dọ̀ tiwa ẹni tí ó fẹ́ kí ìyà ó jẹ ìran rẹ̀ ẹni tí ó fẹ́ kábùkù ọkàn ìran rẹ̀ ẹni tí ó fẹ́ kí n ti ń jẹ́ èèbù ẹ̀yìn kó dé bá ìran rẹ̀ òun ni Moremi kì í ṣe ọ̀dàlẹ̀ kó padà wá débi pé sọ pé ẹ wá rí ibi títí ń kúnlẹ̀ ìrántí ètò ẹsẹ tẹ wá jẹ́ kó bẹ lórí ìkúnlẹ̀ tẹ sọ pé ń bẹ̀bẹ̀ yẹn Moremi ò bẹ̀bẹ̀ nítorí pé ẹ̀mí tó gbàlà ó níye lórí ju ẹ̀mí tẹ̀yìn fẹ́ pa lọ àtúwàbà fẹ́ni kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Olódùmarè eléyìí náà tó ẹ̀kọ́ fún wa fún tó.